lọ́jọ́ àbímọ tuntun sáyé igbe wẹ́wẹ́ ló ké wáyé ó ń pé mo ní láti ṣe ohun rere ọpẹ́ ní fọ́lọ́run ọba ọjọ́ ọpẹ́ lónìí jẹ́ ó tó ká fògo fún olúwa ọba tó jẹ́ kí Solomon Samuel Oluwatẹ́milọ́rùn Ìṣọ̀lá Sammylary the singer ọmọ popular juju musician mega world entertainer lé lọ́dún kan àṣé ló ti tọ́ lòwe Yorùbá tó ní ọmọ òní bá ìpèlè ìyá rẹ̀ kó ṣaṣọdá Sammylary borin lé ní alùlà ó dàkọlà fún ẹ lágbára Ọlọ́run ọba ò ní ṣohun lò bẹ́ẹ̀ ni ò ní kọ̀kọ́kúkọ Sammylary ọmọ oníwàfin àgbà oyè ìwọ lọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹkẹrẹ mọdẹ ọmọ Àtìbà Tapa ògodo nílé bàbá tó bí ẹ lọ́mọ happy birthday to you long life and prosperity age with abundant grace every 22nd of July is your birthday àṣeyí ṣàmọ́dún ni o èmi Olúwajùwọ́nlọ Alfagrandpa akíkanjú ẹlẹ́fẹ̀ àgbáyé tó ń fohùn ewì sọ̀rọ̀ fún aráyé gbọ́ ní kó o ṣohun gbogbo pẹ̀lú ìrọ̀rùn ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ bá mi kí ọ̀rẹ́ rẹ dáadáa Inspector Dabira happy birthday to you in arrears July 21st was his birthday ìgbà ọdún kan ni fún ẹ o Mọ́nísọ́lá Olúwadámilọ́lá Sammylary ní kí n bóun kí ẹ wípé happy birthday to you in advance every 26th of July is your day àṣeyí ṣàmọ́dún láṣẹ Allah. Sammylary ọmọ oníwàfin àgbà oyè ó ní ẹni bá sọ lẹ́nu sàpò ìyàkọ́ wípé òun ò ní fọwọ́ òsì júwe ilé bàbá tó bóun lọ́mọ ìwọ lọmọ oníwàfin àgbà oyè ọmọ igi sọwọ́ òròǹkà àyàbá ní bá wọn ka ọmọ olówó ojú ìmọ̀fín ọmọ sọkòlọ̀rọ̀ kó nílé ó gbọ́ ẹ̀yin lọmọ ṣàkìtì bí olú ìgbín ọmọ ṣinṣin bí olú igba ọmọ ọlọ́kọ méje abalẹ̀ mẹ́fà Sammylary oríire ò ní burú àṣeyè lálákàn ń ṣepo ọ̀rọ̀ rẹ̀ dàṣeyọrí ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹkẹrẹ mọdẹ ọmọ Àtìbà ọmọ ikú tí kú ò lè pa ọmọ àrùn tárùn ò lè gbéṣe gbogbo èrò tó ń lọ sí Tapa nílé Olúbísí ọmọ ẹranko yáyò ẹ bá mi kí Solomon Samuel Oluwatẹ́milọ́rùn Ìṣọ̀lá popular Sammylary tí gbogbo èèyàn ń wí ọmọ Tapa ògodo ọmọ ẹkùn lè ń pe ògodo ọmọ dàáyà ọmọ aré Tapa mo lè ṣe àwẹ̀ Tapa mo lè gbà tó bá dọjọ́ òkú Tapa mi ò ní sí nílé bàbá ta ní báwọn wó tutù òwú bàbá ta ní báwọn wá fárá oyin òtútù òwú ṣọ̀pọ̀ afárá oyin ṣọ̀wọ́n gógó ọmọ igigan tó yá dínà ní pópó wọ́n pa afọ́jú kó wá gé afọ́jú ò lè gé wọ́n pa adití kó wá gé adití ò rí gé ọ̀hún gé wọ́n pe Tapa ògodo kó wá gégi Tapa ògodo dé Olúbísí mọ̀mú ẹkùn lọ́wọ́ iwájú ògodo mọ̀mú ẹkùn lẹ́sẹ̀ ẹ̀yìn ló bá gégi táfọ́jú ò lè gé ó gégi tárọ̀ ò lè gé Tapa ògodo gégi tán ló bá lanu kótó lórin awó bá bọ́ sí lẹ́nu ó ní Tapa èjì náná bá bo ọmọ ẹkùn náà dà nígbè tó ń ké ọmọ ẹkùn náà rèé ẹ̀ka lọ Tapa lọ sinmi ògodo ọmọ dàáyà.